Amen. Ẹ̀yin tèmi, orúkọ tèmi ò yípadà gẹ́gẹ́ bí mo ṣe wí.
Ayaba Taiwo Adebayo omo Ekitikete o loruko temi o emi le gire ori la ki oba omo ha omo ta se bi emi le gire amura o omo edu ori igi o to lele eyin ba bi bayo wini wini loju orogun ejiwo loju iya re o so ile alakisa o so do ni gba aso ni gba ti mo wo ibe emi ni omo loke meji takotabo lori ara won o omo alaran eleji ko mo lu omo alaran kọm kuri ọsẹ gi ọmọ ajọsi bi pẹyin dida ọmọ ajọsi bi ni kakaroro olisi bi oba kan je olule mi ke ọmọ olumuri ogbere gudo je olule aba mi o mo ya bara sile olowo ori mi o ọmọ alawe kan tori uwe kan ma kuro soja kan wi kan naja naja kan bomi alura ọmọ oloro abeje ọmọ amuda sile fugo enu pani lọna oke pa ni lawe ọmọ eleyi kule adewure emi na ni o mo wa ni bi leni mo ki gbogbo yin patapata eyin ololufe mi te ma ba mi share eto te de ba mi subscribe te de ma ba mi comment gege bi ede awon oloyibo e se mo dupe o owo yin a ma goke o oju yin ko ni ri bi o aye yin ko ni diba ko ni baje o e ni gbe omo si o owo yin ko ni kan isale apo loruko ele dumore ege wa yin na te kokko ma ri mi ni igba kokko adura yin na o tun je ti gbogbo yin o ke subscribe ke de ba wa te ben ago to wa ni egbe to dabi ago ile ijosin yen ti eni ma fi ri eto wa ni gbogbo gba ti a ba tin se eto eri pe lori eto wa a ma gbe asa ati ise wa laruge ni ati ede wa afẹ ko parun a kin sa saba so oyibo ni bi o a ma so ede yoruba ti wa lekiti a de ma so ede ekiti to ba se se pe oyibo bo sile kankan a ri ogun ese gege bi orile ede ti a wa eyin temi a tun ma gbe asa wa laruge looto a ma kini a ma ba yan se jobi a ma ba yan se ayeye orisirisi a de ma se ikede a de ma ba yan se ipolowo oja to je wipe e ma ri ni ori eto wa ni ikan ojokan ohun na ni mo ni ki so fun yin ni eni eyin temi ke ma gbagbe ke ma gbe wa laruge e se mo dupe o a tun ma ko awon eyan lede ni ori eto wa a ma bere laipe tori awon ti won je omo Ekiti tori o ye ka ma so ede Ekiti ni bi bayi daada ni gbogbo gba amo awon kankan so wipe o fi be gbo ede yen daada to de je omo Ekiti gan a ma ko ede won ni ori bi bayi ti o ba ti ya te ba de ri eni to ni itokan abi keji to fe so fun wa lori eto wa lati fi se arikogbon a ma se daada o a de ma bayan da si eto lori eto wa ti oro to wa ni ile abe ile ti ebi ati ara ori pari egbe wa fun wa abayin so awon eyan wa awon iya awon egbon awon baba awon aburo awon ologbon awon oloye won abayin da si a ma nse daada a de ti ma bere si ni se lagbara olorun ninu odun yi o to ba de je pe itan yen na ke so fun wa ka so lori biba yi to ba ye pe eyin na le fe wa ke wa so dede lo se te ba fe ka dura ruko yin ko si wahala nbe o te ba de fe kan mo yin ko si wahala nbe a ma nse bo se le wu eyan kori la se ma nse eto wa ni ori ero ayelujara yi ko si oro agba nibe o eto wa lo to wa fun agbalagba tori mo ri wi pe awon omo kekeke kankan wa to je wi pe awon modun ogoje odun seyin oro wa ko fi be yi won daada awon le ma ri ta ma gba wa gbe ta ma gbe a ki binu si won o ton ba ti wa ton ba ti so pe bele ni awa na ma da won lohun pe ko ri be tori eyi eyin iya eyin baba te ba ti ri awon eto wa miran iru eleyi ti mo fe so leni to je pe awon omo aye ode oni awon omo kekeke ti won loye to ejowo e ma so fun won e ma pe won ke ma salaye fun won pe ikan bayi lo sele iru irin bayi to n ri ko dara eyin temi ka ma fa oro gun nitori a to tonu ko ba ti poju o ma gba akoko awa eniyan ni eni oro kan lo sele ni ilu Ekiti ni orile ede Ekiti ni ilu Ikere Ekiti ni gege bi awon aworan ti mo gbe si yi pasito iyawo oluso agutan ati babalawo onisegun awon ni oro yi dale lori iyawo won ni babalawo yi o olumagun ni ori iyawo ojise olorun yi ni ile itura kan ni ilu Ikere Ekiti awuyewuye yen lo amo mo fe mo bi awuyewuye yen se to mo ba gbe igbese
bi igbese orisirisi oro na ni awon eyan ti so amo nkan to chele o wa nibe amo ninu oro teni ma se alaye bi awon eniyan won yi se je ma de se ranpe ninu bi oro yen na bo se rin tori bi oro yen se rin gangan ko ti si eni to fi be ye daradara amo bi oro yen se rin ta ba so a le mo oye bi oro yen se rin o de ma je arikogbon fun opolopo obirin ti won se nobiti oju won n se kabakaba kaakiri tomuyi o de tun ma je eko na fun awon okunrin olojuku mu o lo pe ah ikan mi yi ko sibi ti mi ni fi bale seri bi oro yen se lo o ni eleyi o eyin temi arabirin iya wo pastor yi ya yadi ko je ko se omo bibi ko se omo bibi ilu ikere amo ni ilu ikere ni won bi si ibe lo ti dagba omo edo ni arabirin yi omo edo ni ni awon obi re amo ilu ikere na no bi si o ti dagba ni ilu ikere de oko re na to je oluso agutan ojise olorun yi ohun na ki se omo ilu ikere o dabi bi won so ki se omo ilu ikere bi omo iju ni ilu arakunrin yi won sa pade ara won ni ilu ikere won de fe ara won bi oko ati iyawo arabirin ati ojise agise olorun yi ati iyawo re yi won bi omo mere ni omo ti won bi amo agbo wipe ibasepo ko si ni arin won mo pe o ti se die bayi ti won ti yapa funra won e de mo wi pe awon omo aye ode oni oko ati yawo wa gbe inu ile wa de so pe oye wa so pe awon separate sugbon inu ile kan na na ma wa won de separate won ki bara won se e mo pe iyen po laarin awon omo aye ode oni oluso agutan yi ati yawo re yi won se dede laarin ara won mo amo won ko ara won sile gege bi ilana ofi pe boya awon jawe funra won won jawe funra won o ade wu gbopo nipa atari ede ayede to wa ni gbomi somi oto to wa laarin awon mejeji agbo wi pe oluso agutan yi ko josin ni ile ijosin ti won wa ni ilu ikere yen o ti lo si ilu ibomiran lati lo ma josin ibe lo tin josin ilu odikeji ti o se ilu ikere ibe lo tin josin nitori ibasepo ko si laarin won mo ke wa mo bi ti oro yen wa bayi o wa je wipe arabirin yi o je enikan to je wipe e mo kan tan pe ni SU SU ni won pe awon tan ma pe ni SU lati kekere lo ti ma nse bi oni igbagbo gidi to je wipe awon SU iru ma gberun sori o ma lo yeti o ma lo pupon o ma wo sokoto gbesi o ma ka bibeli e o awon ma se gegegegege bi oni igbagbo gidi lati kekere na lo ti wuwa SU to ma n fihan awon eniyan eni mo wipe ko se gbogbo awon ton gbera awon ton pera awon ni ti olorun lo se ti olorun awon miran won je lesi pe sugbon won ki se onigbagbo nitori iyen arabirin yi loju temi o je lesi amo ki se onigbagbo be ni bo si nbo o bo se bere igbesi aye re niyan eri na eri bo se ri pe imura re na bi imura lesi gidi ni to gba esin oho to de se orisirisi awon iwa gbese bayi baba iyen je ti arabirin yen ti baba lawo yi o wa ni ilu ikere na gbajugbaja babalawo ni o domode ni to sigbonle to abi be se ri to dudu to sigbonle to je wi pe won ni eni obirin ko lona ko ma koko suku oju tere ta ba ki be won se so niyan pe o ma nse o ma mura daada o de ma nsako daada o ma mura o de gbajumo o de o ma mura o sa ma nse daada to ye wipe won ni gbogbo awon obirin to ba
to ju won o lo ko se ni to ma ko inu si ti won ni fe se ti so awa mo nkan to gbe arabinrin yi de odo babalawo babalawo yi de ni iyawo meji o de ni ile o de ni oko bogini meji won lo ti e gbe iko fun iyawo re kan ti o yan ni ayo e sa ma mo ni pe laarin awon okunrin ton ma fe iyawo meji wa abi meta abi mer won ma ni ayo awa mo eleyi to je ayo e nibe wa wa dide beyen boya iyale ni ayo boya iyawo ni ayo o sa ni moto meji o gbe kan fun ayo e ton lo na si lo ikan won ni bi ohun ati arabinrin yi mo se pade o ko ye wa o mo se mu ere ife won lo niyan won ni ni ojo ti isele yi ma sele babalawo lo kokko de ile itura yi o won ni o te ti tokko de be ti yayadi yi ti o de bo se wa de be ni o pe ara ti won ni ara ti soro fun won sugbon awon mejeji won won funra babalawo yen omobirin o sa titi de ko mura ko se won ni babalawo yen lo sa nfi phone pe akoko ti nlo o ti ye ko wa nbi se bibi ni mo ma nba e kilo de ti mi ba e ni biba yi a sa mo ko ti yen so fun wi pe o ko je ko un titi de be gba to sa ya won ni yen de won lo sinu yara won ibe na na ti bara won se nkan ton se ki o olóògbé babalawo yi kiku to to mu lo awon eyan wa so wi pe magun ni babalawo yi ko ibi temi lo ni yi ni temi eyin temi se looto ni babalawo yi ko magun ni tori bi oye temi abi se looto ni oko babala oko ya o arabinrin yi ya ya oluso agutan yi se ooto ni oluso agutan oko re se looto lo fun lo je pe ohun lo ma le magun sile fun abi bawo ni oro yi se ri tori ni ero ti temi o oluso agutan yi won fe ara won mo titi lo won ba ara won sepo o ti ya won ti yago fun ra won gege bi ero awon boyo gbe oro ti won so pe o wa laarin won to de ti kuro ni ile ijosin yen ati egbo wi pe awon eniyan won lo si ile ijosin yen won lo ba je tori wi pe arabirin yi o si lo si ile ijosin yen awon na pade mu arabirin yi pamo tori kon ma ba se ni le se titi tan fi ri okodoro oro se ara se oluso agutan yi se o le se ru e abi ko le se ru e abi se looto ni babalawo ko magun abi ko ko magun lara obirin yi looto magun wa o ki se pe ko si gege ba awon babalawo wa se ma nso won lo si wa won lo de sise eyi ti mo wa ri nibe ni wi pe boya babalawo yi boya o ti ni aisan kan tele lara ti to ti moju to ti o se ni to mo boya igba to nse ase po pelu obirin yen abi igba to se ase po yen tan boya o to si to wa to gas ti ikan kina ma npe oloyibo so pe atataki to wa mu to so si to wa gas to so si to gas ku ta lo mo boya iru ko be lo sele si abi boya babalawo yi gangangan boya on fun ara re lo le arabinrin yi ni magun fun okunrin miran boya arabinrin yi boya oju re gan ko gbe bi kan abi boya on gangan lo le magun na fun boya o si ro pe boya oko e to ma wa sile le kankan boya o ma ba lajo sepo se mo wi pe won ni obirin to ba tin dale won ni ti o ba para e a poko tori opolopo obirin ariko arabirin yi o lewa oluso babalawo yi na o lewa amo a ri aworan oko re o mo de mo wi pe oko re na o na ma lewa o se se ki o je wi pe babalawo mu magun sara obirin yen fun okunrin miran abi fun oko re ni ti o ro pe o ti sise kuro lara e ti o sise kuro lara e to fi ara ko iyen le gebe mo le wa ro pe to ba ye pe ko wa pe iru magun to ko ni to sise ni kia kia lara babalawo yen a je wi pe ko n se ohun lo fi si tori to ba ye pe ohun lo fi si ni o ti ye ko mo wi pe ko si nkan to se oko arabirin yen iyen ikini
ikeji boya ara babalawo gan boya boya bo se se niyan to nfe awon obirin orisirisi ti won se kan mi bi apeta babi kan mi sa ti babalawo nko abi aisan to wa lara gege bi mo se wi abi elo obirin yi arabirin yi na tun ni awon okunrin mi to ma npa lajo sepo ti won le se ru nkan beyen si lara amo nkan to pamo oju olorun lo to arabirin yi nikan lo le so bi oro yen se sele lojo yen nkan ti oju olorun le to oju awa eniyan ko to oju olorun nikan lo to nipa gugu atotorun yi eni temi nkan ti mo fe so ni yi o e jowo eyin obirin e ko leleyi fun gbogbo wa o e ko gidi ohun leleyi fun gbogbo awon obirin to wa nbe yen agaga yin te ma pera yin ni elesin e sora se e ma je elesin nikan e je onigbagbo ke mo nkan te nse woni nkan ti eyan ba fi pamo titi to je iwa buruku ko sojo kan ti o ni lu sita o e ko ni gbogbo eleyi fun eyin obirin oni sekuse te ma ma foju pamo te ma ma se sekuse atawon to o foju pamo gan e ja asora se opolopo obirin lo titi pase oju kokoro irinkunrin lo sile babalawo to ti di yawo babalawo leni ki se pe eyan gbudo fe babalawo ko ni mo so ko si nkan to je ke eyan fe babalawo amo ki se pe ko fi oko e sile tori pe ohun wa iwa ku wa kiri ko wa ma se ru nkan be yen eyin okunrin oloju ko mu o lo fine boy ni mi gbogbo ejo jije ni leyin igba ti babalawo odomodekunrin to ni ojo ola to ni odidi iyawo meji sile ko tu je wipe obirin olobirin lo tu mama wu kaakiri to ba fe obirin obirin po ni gboro bo fe iyawo merin ko seni to ma mu si gege bi ipo e bi babalawo amo e wa wo bi si o ba ise agbere de bayi ati ma ri eleyi ninu awon fi theater ti awon yoruba kini wa ma nse se ri wipe o sele looto awon mi awo kan lojo kan awon mi ni han ko le sele iro ni supervision belief ni se ti ri pe ko se supervision belief ko so o sele o sese ko je magun ni o de sese ko ma je magun amo woni ojo gbogbo ni to le ojo kan ni to ni kan anu babalawo se mi o tori odomode ni o ko lorun ko jo o ko foriji ko gba safefe rere o ko de ba toju awon omo to fi seyin iyawo pastor na eleyi ma je arikogbon fun olorun na a foriji o adariji ayo kuro ninu ajaka eyin eniyan te ba ti ri won e ma gbara le won o tori mo ri arabirin kan ni ilu ibi ti mo wa ni ojo kan ilu grace o ma rin kaakiri bo se ma rin kiri niyan a bo gbogbo ori bayi a bo gbogbo ara ko si kan ti onibo to ba ti ri yin ani arabirin iru kan te n wo yi ko ye yin omo olorun ohun mura be se mura yi e wo gbogbo oju yin e wo gbogbo ete yin e tun mu irun boya irun bread ladi e tun mu irun awon kan ba e tun fi dirun yin e se irun yin ko bọlọrun se da yin e wo gbogbo nkan te ko sawo kini bo se mama se niyan be jeun a le jeun daada be momi a ni olorun lo di si nje e mo gbe arabirin yi igba to wa ma mu nse aso bo se nmura yen bo se mama wole si won lara yen lo fi lu won ni jibiti to fi lu won ni jibiti ti won ro wupe eyan olorun gidi ni a lu won ni jibiti ara awon okunrin ni jibiti ara a lu awon obirin ni jibiti pe o fe fona nkan kan won bi won se mu niyan o
ta siri tu se mo wipe ko si eniyan olorun ta ni eniyan olorun ko si o olorun nikan lo meni to nsin ohun o amo emi ni temi o mi o ki se elesin o amo oni igbagbo ni mi gege bi iya wa kan se ma nso won ma fo ohun ran mi ran se ti iya wa yen a wa ni pe ohun o ki se elesin o pe oni igbagbo lohun be ni ko olorun ko se anu fun iya wa yen ko de tubo gbe owo re soke ki olorun ko tubo ran lowo ninu ise oluwa tori nkan to gbagbo yen ko olorun ko je ko gbe ni oruko eledumo re so ati gbogbo yin eyin ololufe mi ko olorun ko ran wa lowo o ko olorun ko gbe owo wa soke o e ba mi fi oro iyawo oluso agutan yi ati babalawo yi ejo e ba mi pin eto yi eye ko je arikogbon fun gbogbo awon eniyan bi iru awon eniyan won yi o e se mo dupe o e ma gbagbe o Olorun a se ninu ise yin o e seun odupe o mo de ti mu eto mi sope o mo tin lo sile olowo ori mi lekiti iokun o iyan ra o omo de ti di si o ade age kan ra o o pade ipoja ere mu ri arira aye gbe isibire o mo lo sekiti o.